The Lord I know rules for everything, and all my worry is made. Living by faith in Jesus alone, trusting, obscuring the brightness of life. I'm never alone at the overcast skies. The Master looks on at the strife. Living by faith in Jesus above, trusting, should I then care those the tempest may blow, if Jesus was close to my side? Living by faith in Jesus above, trusting, confiding in His great love. So gently will lead us away beyond that blessed heavenly shore. Living by faith in Jesus above, trusting, confiding in His great love. Oluwa lo ṣakoso ohun gbogbo, mo
dije pelu iku omi pelu isu tete aye ifoya ko si ohun to wu kote oluwa mi lo sakoso ni gbagbagbo lu jesu loke Joba nilu Nigeria kamura lati padere Jesu yo joba ni Nigeria kakedere fun gbogbo agbaye Jesu yo joba nilu Nigeria kamura lati padere Jesu yo joba ni Nigeria kakedere fun gbogbo agbaye Jesu yo joba nilu Nigeria kamura lati padere
Jesus yo choba ni Nigeria. Kakete re fubobo agbaye. Jesus yo choba ni lu Nigeria. Amuwa lati bade. Praise the Lord. Let's rise up as we pray. Ẹ jẹ́ kí á dìde láti gbàdúrà. Father, in Jesus' name. King of glory, we lift you high, we exalt your holy name. We appreciate you, Lord, for what you have done in the open heaven of last month. And we thank you, Daddy, for bringing us this morning to do us good again for this month of August. Lord, receive our thanks in Jesus' name. As we are going to the administration of the word, Father, Lord, speak to our life in the name of Jesus. Thank you, Father, because you have done it. In Jesus' name we pray. Praise the Lord. Let's be seated. So we are all welcome to the month of August, open heaven in Jesus' name. And my prayer for us today is that before we leave this place today, the Lord will visit us in Jesus' name. Amen. So briefly, we want to look at a message titled, Lord Jesus, Forget Me Not. Lord Jesus, forget me not. Our text will be taken from the book of Isaiah, chapter 49. From verse 13. Sing, O heavens, and be joyful, O earth, and break forth into singing, O mountains, for the Lord hath comforted his people. Kori eyin orun ki o si yo iwaye bujade ninu orin eyin oke nla nitori oluwa ti tu awon eniyan re ninu yo si sanu fun awon oluponju re. Who are the people of the Lord? Awon wo ni eniyan oluwa? They are the born again people. Those that have known the Lord experientially. Those that have forsaken their sins. And have decided to follow the Lord to the end. Those are the people of the Lord. And I want to tell us this morning. If you want to be the people of the Lord, one of the people of the Lord, one of the people that Jesus will not forget this morning. Lara, I want to Jesus to if you are still listening, you just need to repent of your sins. And come unto the Lord. And to do that, the scripture is telling us that all the sins we have been committing all these days, that is those that want to be among the people of the Lord this morning. That is those who will not want Jesus to forget him this morning. You will just look at your life. What have you been doing? What are the sins you have been committing? What are the iniquities in your life? And now that you have come this morning to receive from the Lord, you want God Almighty to call you his people. All those sins you have been committing, those iniquities, you need to do away with them. You need to forget them. You need to repent of them. And you need to forsake of them. And I'm assuring you this morning that if you can do that sincerely, it's promising us in Acts chapter 17. What first thing you will do is that
All those things you are committing. Jesus is saying that he will consider it as sins, iniquities committed out of ignorance. Jesus said, "When you fojú wo ẹ̀ṣẹ̀ náà gẹ́gẹ́ bí yóò fojú fo dá gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ tó dá ní ìgbà." When you never knew your right from your left. Ní ìgbà tí o kò mọ ọ̀tún yàtọ̀ sósì. But now that you are here. Ṣùgbọ́n nígbà tó ti wà níbí. And you want Jesus to visit you today. O sì fẹ́ kí Jésù kó bẹ̀ owó lónìí. He said you will repent of those sins. Ó wí pé ó ronú padà kúrò àwọn ẹ̀ṣẹ̀ wọ̀n. Ó kọ sílẹ̀. And he himself will look at those sins that you have committed them in the time of ignorance. Bo fura un yo si wa wo eje na gege bi ese to da ni igba imo. In Acts chapter 17. Ninu ise awon apostle ori keta di verse 30. Ese ogbon. It says, and the times of this ignorance, that is the all those years, all those months you have been committing sins before you come here this morning. It says, and the times of this ignorance God winked at. It says, God will overlook them. But now that you are here this morning, now that you don't want Jesus to forget you this morning, now that you want to receive from the Lord this morning, he said, he's commanding you, all men everywhere, to do what? To repent of those sins. O wi pe pelu igba imo yi ni Olorun ti gboju fo da yen ni pe awon igba ti iwo ko mo to nda ise ti o mo tun yato si osi sugbon o wa wi pe sugbon nisinsin iyen ni pe niwon igba ti o si wa ni bibai lati se to lati igba latodo Olorun o wi sugbon nisinsin o n pase fun gbogbo eniyan ni ibi gbogbo lati ronu kuada kuro nu ise won. So you are here this morning. Tori na o wa ni bi lo ru. You have not known the Lord. O ti mo Oluwa. As your personal Lord and Savior. Gege bi Oluwa ti and you don't want him to forget you this morning. What you will do now? Just bow down your head. Confess those sins unto him. Quickly. Confess everything, the iniquities you have been committing. Lord, I don't want you to forget me this morning. I want you to visit me this morning. But I discovered that these and these sins in my life we make you just to look away from me. Ṣùgbọ́n mo ṣàwárí pé ẹ̀ṣẹ̀ báyìí wà báyìí yóò mú kó gbójú fò mí dá. Therefore, I've come today. Nítorí náà mo ti wá láti ronú padà kúrò nínú rẹ̀. Forgive me, O Lord. Dáríjì mi, Olúwa. Have mercy upon me, O Lord. Ṣàánú fún mi, Olúwa. Forgive me. Dáríjì mi. Pardon me. Foríjì mi. Give me the grace to go and sin no more. Fún mi ní orí ọ̀fẹ́ láti lọ má dẹ̀ṣẹ̀ mọ́. So that this morning you will not forget me. Pé ní òwúrọ̀ yìí o kò ní gbàgbé mi. In Jesus' name we pray. Amen. And all those things we have confessed this morning, we are forsaking this morning, the Lord will overlook them in our lives in Jesus' name. Amen. Pé àwọn ẹ̀ṣẹ̀ wọn ni tí a ti jẹ́wọ́ rẹ̀ tí a sì ti kọ̀ sílẹ̀ ní òwúrọ̀ pé Ọlọ́run yóò dáríjì wá yóò sì fojú fò wọ́n dá ní orúkọ Jésù. Now, are you afflicted this morning? Ǹjẹ́ pọ́n lójú ní òwúrọ̀ yìí? Are you under oppression this morning? Ǹjẹ́ o wà lábẹ́ ìnilára ní òwúrọ̀ yìí? What are you passing through today? Kí ni ohun tó ń là kọjá lónìí? Let's go back to our text, Isaiah 49. Ǹjẹ́ kí a padà lọ sí ibi tí a ti mú ọ̀rọ̀ wa? Now that you have become part and parcel of the people of the Lord. Nísinsìnyí ní ìgbà tó ti di lára àwọn ènìyàn Ọlọ́run. He's now telling us, he said, and will have mercy upon his afflicted. Ó wá sọ fún wa báyìí pé òun yóò ṣàánú fún àwọn olùpọ́njú rẹ̀. That's why I say, are you afflicted this morning? Ìdí ni tí mo ṣe sọ pé ṣé à ń pọ́n lójú ní òwúrọ̀ yìí. Are you under oppression this morning? Tàbí o wà lábẹ́ ìnilára? And now you have become people of the Lord. Nísinsìnyí ó wá ti di ènìyàn Ọlọ́run. He said he will have mercy upon you. Ó wí pé òun yóò ṣàánú fún ọ. I thought I will hear amen. Mo lérò pé màá gbọ́ àmì. He said he will have mercy upon you. Ó wí pé òun yóò ṣàánú fún ọ. But Zion said, the Lord had forsaken me, and my Lord had forgotten me. Maybe before now you have been saying, the Lord has forgotten me, the Lord has forsaken me, I'm now an abandoned person, I can't see the favor of the Lord, God is no more showing his mercy upon me. He's telling you in verse 4, he said, but Zion said, the Lord has forsaken me, and my Lord has forgotten me. Verse 15 is now asking this morning. Maybe you are in that condition that you have been saying, look at this, look at my life. This thing I've been looking for it all this while. And it's like the thing has been eluding me. Year after year, I've been crying, I've been weeping, I've been jumping up and down, I've been visiting mountains, but nothing has happened.
Boya wa ni ipele yi to so pe boya awon eniyan ti komi sile won ti gbagbe mi Oluwa ti gbagbe mi sugbon ni ese kere la yo so pe sugbon si oni wi pe Oluwa ti komi sile Oluwa mi si ti gbagbe mi ni ese kedogun obirin na obirin a le gbagbe omo omo re boya wa ni ipele na to se ronu wi pe boya won ti gbagbe mi ko si on rere kan to le jade mo verse 15 ese kedogun can a woman forget her sucking child obirin a le gbagbe omo omo re bi no answer no that is to assure you this morning that the Lord will not forget you eyi ni idaniloju ni will remember you for good Oluwa ko ni gbagbe re you have been thinking you have been forgotten you have been forsaken everybody is against you even God almighty is no longer looking at your side but he's telling you that I'm the creator I'm your creator is the one that created you in his own image can a woman forget her sucking child can a woman go to market with his baby and after buying and he will put the child in the market and be coming back home is it possible boyo ti ni ero ngba ni okan ra pe gbogbo eniyan ti ko sile won ti gbagbe re ko se ni to nani re mo olorun go ti gbagbe re sugbon fo ni dani loju ni owuro yi pe olorun ko gbagbe re o wa se pe se obirin le wa lo soja be ni igba to noja ton to raja ton ko gbe omo mu re sile ko wa gbagbe ko wa pada wa sile lai gbe omo wa pe ko se se now that you have said no niwon igba to ti so pe rara it means today that you have come o tumo si pe loni to si wa this month that you have come pe osu yi to si wa the Lord will not forget you pe Oluwa ko ni gbagbe re and he said that she should not have compassion upon the son of her bosom he said yea they may forget yet will I not forget thee woni ti ki yo fi se iyonu si omo inu re lo so won le gbagbe sugbe emi ki yo gbagbe re he's now telling he said well peradventure maybe there is something that happened in the market and the woman just abandoned the child and say oh I forgot my child in the market oh I did this or I went to fetch water and then the process of doing this I just say let me put this child there and just carry only the water and be coming home he said even if the woman can forget he say himself your creator cannot forget you and will not forget you amen all what you are looking up unto him for he will not forgive you he will not forget you he will not forsake you in Jesus name amen o wa se pe boya o wa se pe obirin wa le lo soja ko je pe boya tori awon isele to ba wa sele nibe ko wa gbe omo sile ko wa gbagbe omo yi sibe ko wa gbe omi ru ko ma bo wa sile ko ma gbe omo yi wa le sugbon olorun so pe ti iru re ba wa sele pe ko le sele si o pe ohun olorun le gbagbe re pe ohun to n bere ni to tori re wa ni owuro yi pe olorun yo si ranti re si re pe ko ni gbagbe re if you look at verse 16 say behold ese kere din ni ogun I have graven thee upon the palms of my hands wi pe kesi emi ti ko si atele wo mi now if your case has been written in the palm of the hand of Jesus. Beti oro re bi soro re ti a ba ti ko si atelowo Jesu. That is what he's telling you. O to so fun re. Can he forget you? Sho wa le gbagbe re bi. Can he forget your condition? Sho le gbagbe ipo re. Can you forget that you need a child? Sho wa le gbagbe pe oni no. Can you forget that you need an husband? Sho le gbagbe pe oni no. Can you forget you need a wife? Tabo gba le gbagbe pe oni no. Can you forget that you need accommodation? Sho le gbagbe pe oni no. Can you forget that you need a job? Sho le gbagbe pe oni no ise. He cannot he will not and can never forget you. Ko le gbagbe re. And he's telling you he will not. O si so fun pe o and he will not forget you in Jesus Jesus name. Amen. Now, what's his mind towards you? Jeremiah 29. Jeremiah 29 before we pray. Jeremiah 29. Verse 11. The reason why he will not forget you. Eredi ti ko fi ni gbagbe re. Is this. He said, for I know the thoughts that I think towards you, said the Lord, thought of peace and not of evil, to give you unexpected end. Nitori emi mo iro ti mo ro si yin ni Oluwa wi ani iro alafia ki si se fun ibi lati fun yin ni igba ikeyin ati ireti. If that is his thought towards you. Ti eleyi ba je ero to ni si o. Thought of peace. Iro alafia. Not of evil. Ki se fun ibi. Say he said to give you
an expected end. O wi pe lati fun yin ni igba ikeyin. So all those things that you have been praying for. Pe awon kan wo ni ti o n gbadura fun. Since his thought towards you is thought of peace, joy, harmony in your life. He said, he's telling you that those your expected end shall be met. Bí o wí pé níwọ̀n ìgbà tó bá jẹ́ pé èrò tó ní sí ó jẹ́ èrò àlàáfíà, èrò ayọ̀, èrò tí ó dára, èrò rere, pé àwọn nǹkan wọn ni tó wá ń retí ni pé yóò bá a pàdé. This amen is too cold. Remember you left the comfort of your houses, comfort of your rooms, and you are here this morning. Rántí wípé o fi ibi ìtura inú ilé rẹ sílẹ̀, o sì wà níbí ní òwúrọ̀ yìí. So he's telling you that he will not forget you. Ó wá sọ fún ọ pé òun ò ní gbàgbé rẹ. A songwriter, right? Olórin kan kọ. Sweet is the promise. Dídùn ni ìlérí rẹ̀. That I will not forget thee. Bí èmi kò ní gbàgbé rẹ. Nothing can molest or turn my soul away. Kò sí ohunkóhun tó lè yọ ọkàn mi lẹ́nu tàbí kó yí kúrò. Even though the night be dark within the valley. Bó tilẹ̀ jẹ́ pé bóyá òkùnkùn ṣó ní pẹ̀tẹ́lẹ̀. Just beyond is shining an eternal day. Pé wíwí wo ìtítàn rẹ̀ àti yíyọ ayérayé rẹ̀. Say, I will not forget thee. Ó wí pé èmi kì yóò gbàgbé rẹ̀. Or leave thee. Tàbí kọ̀ sílẹ̀. In my hands I hold thee. Ní ọwọ́ mi ni mo gbé ọ sí. In my arms I fold thee. Ní ọwọ́ mi ni mo ká ọ mọ́. I will not forget thee. Èmi kì yóò gbàgbé rẹ̀. Or leave thee. Tàbí fi ọ sílẹ̀. I am thy redeemer. Èmi ni olùràpadà rẹ̀. I will care for thee. Èmi yóò máa kọ́ tọ́jú rẹ̀. I will not forget thee or leave thee. In my hands I hold thee. In my arms I fold thee. I will not forget thee or leave thee. I am thy redeemer. I will care for thee. Are you crying before you come here this morning? Ṣé o ti sunkún kí o tó wá síbí ní òwúrọ̀ yìí? Are you weeping before you come here this morning? O ti sunkún kí o tó wá ní òwúrọ̀ yìí? He has promised to wipe away your tears. O ti ṣèlérí láti nu omi jẹ́ rẹ̀ kúrò. He has promised to wipe away your tears. O ti ṣèlérí láti nu omi jẹ́ rẹ̀ nù. Sweet is the promise, I will not forget thee. Nothing can molest or turn my soul away. Even though the night be dark within the valley, just beyond the shining and eternal day, I will not forget thee or leave thee. In my arms I hold thee, in my arms I fold thee, I will not forget thee or leave thee. I am thy redeemer. I will care for thee. He said he will care for you. Ó wí pé òun yóò tọ́jú rẹ. He will wipe away your tears. Yóò nu omi jẹ́ rẹ nù kúrò. All you need is just to forget the past. Ohun tó nílò láṣẹ ni pé gbàgbé ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Forget the past. Gbàgbé ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. And be sure that this morning. Kí o sì ní ìdánilójú pé ní òwúrọ̀ yìí. Pé yóò nu omi jẹ́ rẹ nù kúrò. The sign of every day. The sign of every month. The sign of every year. Mímí kanlẹ̀ ní ìgbàdégbà. And we come to them today in Jesus' name. Amen. Òpin yóò dé bá wọn lónìí lórúkọ Jésù. Máa kọjá mi olùgbàlà. Shall we rise up? Ẹ jẹ́ kí á dìde. Àtiwọ́ bá pẹ́ lómi. Ẹlòmíràn jọ̀wọ́. Máa ṣe kọjá mi. Jésù, Jésù, Jésù ọmọ Ọlọ́run, àdúrà mi. Tí wọ́n bá pẹ̀lú mi ẹlòmíràn máa ṣe gba ọjà mi, máa ṣe kọjá mi. Jésù, Jésù. Jesus, Jesus, Jesus.
We've heard the message. As it goes on, God, Olorun, forget me not. Mase gbagbe mi. That's our thoughts. Eyi ni ero wa. That's our thinking. Eyi ni erongba wa. The disciples also cried. Àwọn ọmọ yìí náà ké. When Jesus was in the boat with them. Ní ìgbà tí Jésù wà nínú ọkọ̀. And there was boisterous wind. Ní ìgbà tí ìjì ńlá wà. As if the boat will capsize. Bẹ́ẹ̀ni pé ọkọ̀ náà yóò dànù. And Jesus was sleeping. Jésù sì ń sùn. Jesus was sleeping. Jésù sì ń sùn. In the boat. Nínú ọkọ̀. They cried. Wọ́n ké. Master, Master. Olùkọ́ni. Master. Carest not that thou wilt perish. Ìwọ kò fi kíntà pé àwa ṣe kí. You are just sleeping. You not even attend to us. You are being as if you are not concerned. See, this boat want to capsize. See the situation we are. Who to come to our head? Will you be looking at us? Year after year. Year after year. Month after month. Let us cry unto him this morning. Because when disciples cried, he heard them. He had them. He commanded the wind and said, peace be still. He made them to know that he has not forgotten them. They are on his mind. He's still the tempest. Let's cry unto him this morning as well. Maybe you have been thinking. I also might have been thinking. For how long? For how long? I have been praying. I have been fasting. All you are asking me to do. By the measure of grace I have received. I have done the little I can do. Who to attend to my case? Those that met me. Those that met me, they have received their own. They have received their own. Who to attend to my case? Is it God that have forsaken me? Is it God that have forgotten me? He's a merciful God. He said, can a nursing mother forget her child? Can a nursing mother forget her sucking child? Ṣé ǹjẹ́ obìnrin kan lè gbàgbé ọmọ ọmọ rẹ̀ bí? We answered, we said no. Ó ní rárá o. But God says further. Olúwa tẹ̀síwájú láti pé. If after they forget. Bí wọ́n bá tilẹ̀ gbàgbé. Because they are human beings. Nítorí pé ènìyàn ni wọ́n jẹ́. I will never forget you. Èmi kì yóò gbàgbé rẹ̀. I will never forget you. Èmi kì yóò gbàgbé rẹ̀. Because I'm your God. Nítorí èmi ni ọlọ́run rẹ̀. Because I'm your creator. Èmi ni ẹlẹ́dàá rẹ̀. Because I'm mindful of you. I'm touched with your situation. That's what the Lord is saying towards me this morning. That's what he's saying towards you this morning. He knows the thought he thinks towards us. A thought of peace. A thought of peace. A thought of evil. A thought of sorrow. Lord. Have mercy on me. Ṣàánú fún mi. Have mercy on me. Ṣàánú fún mi. Remember me. Rántí mi, Olúwa. And visit me. Kí o bẹ̀ mí wò. Remember me. Visit me. Rántí mi, kí o bẹ̀ mí wò. Remember me. Visit me. Rántí mi, kí o bẹ̀ mí wò. Let's talk unto him. Ẹjẹ́ ká kẹ́pẹ́ lọ́rọ̀. Let's talk unto him. Ẹjẹ́ ká kẹ́pẹ́ lọ́rọ̀. He's a merciful God. Ọlọ́run aláàánú ni. This year is going to an end. Adú ètò ti ń lọ sọ́kẹ́. By and by. By and by. Ó ń lọ ẹ̀ ń bá ẹ̀. By and by. Ó ń lọ. This
Have mercy upon me. Have mercy. Visit me. Jeremiah also prayed the prayer. He said, God, remember me. Oh God, remember me and visit me. Nehemiah also prayed. God, remember me for good. Remember me for good. Ezra also prayed. Oh God, remember me for good. Remember me your mercy. Remember me your mercy. Attend to my case. You are my hope. Nobody can help me. My father cannot help. My mother can never help. My brother or sister cannot help me. Even my husband or wife cannot help in this case. You are the only one. Help me. Remember me. And attend to my case. Pass me not, O gentle Savior, in my humble cry, while on others thou art calling, do not pass me by, Savior, in my heart will cry, while all others thou art calling, do not pass me by. People have been asking. Where is my God? Since the time you have been going, what have you brought? Even those who are not as righteous as you prove. Those who do not attend church as you do. Those who are not praising God as you do. Those who do not believe God as you do. We are seeing testimonies in their life. How is your own testimony? People are asking. Have mercy upon me. Have mercy upon me. Shanu for me. Abiyama ye alegbagbe. Lati fi amo fun amora. Bi o ti le gbagbe. Olorun mo mo pe o ko gbagbe mi. Abiyama ye alegbagbe. Lati fi amo fun amora. Bi won ti le gbagbe. Olorun ko gbagbe mi.
abi amaye anegbagbe lati fi omo fun omora mi o ti le gbagbe olorun ko le gbagbe mi prove yourself in my life that you have not forgotten me indeed. Prove yourself to the people of the world that they are saying you have forgotten me. Prove yourself, prove your world. So the nursing mothers may forget, but you say you will not forget me. Now prove yourself mighty in my life. Prove yourself mighty on my behalf. Let those who think you have forgotten me, let them know that truly you have not forgotten me.
Mo wojura Olorun mi ba ma korin ti wo oju baba re ba ma birin ti wo oju iya re ni mo wo titi wa yo fi ba mi se gbani tan saya iwa nikan lo le ba mi se gbani tan saya iwa nikan lo le ba mi se gbani iwa nikan lo le ba mi se gbani tan saya iwa nikan lo le ba mi se Se tutu laye mi Jesu gbogbo aye lo sa ti mo mi mo awa bi mi wa ma ti mo mi mo ara dugbo wa ti mo mi mo awon omo olorun ninu ijo won sa ti mo mi mo se tutu laye mi jesu baba se tutu laye mi jesu gbogbo aye lo sa ti mo mi mo Jesus' name we pray. Amen. I want us to sing this song together. Mo fe ki ajumo korin papo. Angeli to npiyanu. Angeli to npiyanu. Emi ni yanu ko. Angeli to npiyanu. Angeli to npiyanu. Angeli to npiyanu. Emi ni yanu ko. Angeli to npiyanu. Angeli to pire, angeli to pire, emi ni ire ko, angeli to pire, ki lo wi, angeli to pire, emi ni ire ko, angeli to pire. O to fe ke Olorun ko se won ni. Please put it inside the song. Ibe Olorun ko se fun ama fi sinu orin. Let me want to be your wedding. Emi ni ire ko, angeli to pire. Emi ni ire ko, angeli to pire. Ire ko, angeli to pire. Emi ni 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 ire ko, angeli to pire. Angeli to piano, emi ni yanu ko, angeli.
Amen. Amen. I say congratulations to you. Thank you, Jesus. Why? Kennedy. He has promised to remember you for good. Oh, si shele, ike ohun yo ranti si rere. As he remember those who have gone before, the righteous one who has gone before us, both in Old Testament and the New Testament, he will also remember you for good for today. Gege bo se ranti awon to ti lo saju wa ninu majemu lai lai ati majemu tuntun bo se ranti won si rere be na ni o se sele ri pe ohun yo ranti wa si rere. The righteous ones in the Old Testament. Awon lododo ninu majemu lai lai. From Genesis to Malachi. Latin bere Genesis si de Malachi. In all different dispensations. Ni gbogbo ipele ipele sorry. God remember them for good. Olorun ranti won si rere. Because of their righteous living. Nitori igbe aye ododo won. Because of living a separated life. Nitori pe won gbe igbe aye yara ni soto patapata. A truly committed life. Igbe aye fora ni ji patapata. God prove himself faithful to them as you are faithful unto him. Olorun je rara re gege bi Olorun alaye Olorun lotito gege ba na se je lotito. And God remember them for good. Olorun si ranti won si rere. They were never ashamed at all. Wow, oju ti won rara. God did not put them to shame. Olorun oju ti won. Likewise, those who live in the New Testament days. Bakan na ni awon to gbe ni igbe ayo ni akoko majemu tuntun. You remember them all. Oluwa ranti gbogbo won pata. You remember them all. O ranti gbogbo won pata. Gbogbo won eyin ranti won. What happened? Ki lo sele? God remember them for good. Olorun ranti won si rere. As it was written in the Bible. Gege ba ye se akosile ninu Bibeli. Our God changes not. Olorun wa yi ko yi pada rara. He's an eternal God. Ojo Olorun aye raye. He always remember those that are faithful to him for good. A ma ranti gbogbo awon to ba je lotito si, a ma ranti won si rere. Because he's a faithful God. Tori pe Olorun je Olorun lotito. And likewise this morning. Bakan na laaro yi. He has promised to remember us for good. O ti se le ri pe owo ranti wa si rere. Amen. As you have heard from his word. Gege me se ti gbo lati inu oro re wa. But right now. Ṣugbọ́n lọ́wọ́ lọ́wọ́ báyìí. You will go before the Lord. Ẹ lọ síwájú Ọlọ́run. Is there any area in your life? Ǹjẹ́ a rí ọ̀nà kan tàbí èkejì náà ayé rẹ? Where the devil has been accusing you. Níbi tí Sàtánì ti fi ọ́ sùn. When you are crying. Nígbà tó bá ń sọkún. Pray. Tó ń gbàdúrà. Saying, Lord. Gbé Olúwa. Remember me for good. Wọ́n ti mi sí rere. And the people stand by your side. Tí Sàtánì wá dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ. So no. Gbé rárá. Your God can never read one people good. Ọlọ́ ò lè rántí ẹ. Because of this. You know the Bible. The Bible says. He is the accuser of the brethren. Oh, when you are to ara. Even when God remember, when want to God, want to remember you for good. The devil will begin to accuse you. Satan, I have seen him accuse you. So do you remember this sin? Oh, not yet. Do you remember this? Oh, not yet. It you may assume it's just a little sin. But there is nothing like a little sin before the Lord. Sin is sin. No matter how little. The devil will accuse you. And when the devil accuses you. He has the power to hinder your miracle. And therefore. We will not deceive ourselves. We will not deceive ourselves. I myself. Amen. I will go before the Lord. Amen. You too before the Lord. Say, Lord, this sin of bitterness in the heart, malice, backbiting, unforgiving spirits, the sin of manipulation, lies, besetting sin in my life. All besetting sin in my life. Uh-huh. Awon ese to rorun lati da. Awon ese to rorun lati da. Ta o ka si.
that you do not even count. The devil will be accusing you. The devil will begin to accuse you of it. Because the Bible says the devil is the accuser of the brethren. You must have forgotten. But the devil does not forget. He'll be accusing you day and night before your God. You better settle with him right now. Settle with him right now. Settle. The sin of stubbornness. Rebellion. Rebellion. You better settle with God right now. Before it is too late. Settle with God right now. The Bible says, he that confesses sin shall not prosper, but he that confesses and forsakes shall receive mercy. You better confess and forsake and make up your mind to forsake them right now. Don't allow the devil to cheat you in any way. Confess and make up your mind to forsake them. And that is what the Bible calls repentance. Repentance means to forsake, to confess and forsake. The sin of commission and omission. Confess and forsake them. The sin of omission and the sin of commission and omission. Eshe eleto momo da at eleto to momo dadani koya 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 ko jewo ko se pelate ko sile ko bere fun idariji ko bere fun anu. Ask for mercy and ask for your forgiveness. Because God has promised to remember us for good today, this morning. And no man can stop him. No demon can stop him. But you can hinder yourself when you have unforgiving sin in your life. Where there is unforgiving, or confessing in your life, you can hinder yourself. Oh, no, God said he wants to remember us for good and have mercy on us today. Ko si si enikan, ko si eda kan, ko si agbara kan to le di Olorun lowo, sugbon a le di ara wa lowo. There's no power, no demon can hinder God, but you can hinder God by yourself. Oreka sirika, yes. As you tattoo with God, miracle begin to rot in our life. Bi e ba se jawo ese yin to, be ni ya ri obere si ma sele nu aye wa. Immediately. Lese kese. Instantly. Lese kese. Instantly. Lese kese. The sin of prayerlessness. The sin of prayerlessness. Prayerlessness is a sin, and when you refuse to read the word of God, it's a sin on your part. Tabata ko yan melo ti ka Bible laro e opolopo lo ba na won so pe o ti ka Bible ara ese sin is a sin. Ese ni even we are saying for us now that how many of us are able to read our Bible? This is common, there's only a few people, and it's a sin for you not to read the Bible in the morning. It's a sin. Even when you ask how many people pray today, it may be only few people that pray. When you wake up in the morning, the first thing you do, you pray and study the Bible, study the Word of God.
àárọ̀ ohun àkọ́kọ́ tí o gbọ́dọ̀ ṣe náà ni pé kí o gbàdúrà kí o sì ka ọ̀rọ̀ ọ̀rọ̀ ọlọ́run kí o kà á. Some people dey not pray, they will not read the Bible except there is challenges. Àwọn mìíràn wà tí ó yẹ pé wọn ò lè gbàdúrà, wọn sì lè ka Bíbélì àbí ìgbà tó bá ní ìpèníjà. except there is problem. Àyà mi tí ìṣòro bá dé. And this is a sin. Ẹ̀ṣẹ̀ sì ni eléyìí. It's a grievous sin before God. Ó jẹ́ ẹ̀ṣẹ̀ tí ó burú. It's not a little sin at all. Kì í ṣẹ̀ṣẹ̀ kékeré rárá. Rakúríkà wóríkà sídìbà eréke tíríkà púríkà síkà tó bà rakúríkà sáríkà tó kò. In Jesus' name we pray. Amen. As you have confessed your sin wholeheartedly. Bí o ṣe ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ tọkàntọkàn. The Lord forgive you. Olùwadáríjì ọ́. As you have made up your mind not never to go back to that sin again. Bí o ṣe ti pinnu pé ò ní padà lọ sínú àwọn ẹ̀ṣẹ̀ yìí mọ́. God have mercy on you. Olùwàkí ó ṣàánú fún wa. We are covered in the blood of Jesus. A ti fi ẹ̀jẹ̀ Jésù bò wá. We are soaked in the blood of Jesus. Amen. Rise on your feet. Dìde dúró lórí ẹsẹ̀ rẹ. In order to confirm that what we have done is by leading the Holy Spirit. Láti fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pé ohun tí a ṣe yìí ó jẹ́ láti ìtọ́ni ẹ̀mí mímọ́. So that your coming here this morning will not be in vain. Kí wíwá síbi rẹ̀ láàárọ̀ yìí kó má bàa já sásán. And I want to confirm it to you. Mo fẹ́ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ fún yín. By demonstrating the power of God in our midst. Nípa fífihàn agbára Ọlọ́run láàrin wa. You remember? Ṣe rántí. The church the members of this assembly. Àwọn ọmọ ìjọ yìí. That God promised that this month is a month of what? Ipe Ọlọ́run ṣẹlẹ̀ ní pé oṣù yìí oṣù kíni o. Pardon? That is a month, and this month happened to be the month of the anniversary, isn't it? Bó ṣe pé oṣù yìí oṣù àjọ̀dún wa ni. And God has declared this month as a month of special work of miracle. Ọlọ́run sì ti ya oṣù yìí sọ́tọ̀ gẹ́gẹ́ bí oṣù àkànṣe sàmì àti ìyanu. Which means. Èlé tó túmọ̀ sí. You have been counted worthy. Pé a ti kà ọ́ yẹ. To be a candidate of special work of miracle. Láti jẹ́ alábàápín sàmì iṣẹ́ ìyanu. Do you believe? Ǹjẹ́ o gbàgbọ́? I can't hear you. You believe? Jesus said. Jesus wípé. If you believe. Bí ẹ̀yin bá gbàgbọ́. Ye shall see the glory of God. Ìwọ yóò rí ògo Ọlọ́run. And I want to demonstrate his power in our midst right now. Mo fẹ́ fi sójú ṣe agbára rẹ̀ láàrin wa báyìí. Within 7 minutes. Láàrin ìṣẹ́jú méje. The Lord will surprise us. Olúwa yóò yà wá lẹ́nu. The Lord will meet with you. Olúwa yóò bá wa pàdé. The Lord will remember you for good. Olúwa yóò rántí rẹ sí rere. The Lord will touch your life. Olúwa yóò mọ ọtún ayé rẹ. Do you believe? Ṣé o gbàgbọ́? Within 7 minutes. Láàrin ìṣẹ́jú méje. I may not pray at all. Mo lè má gbàdúrà rárá. Something will happen in your life. Ohun kan yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Yes.
pé. He still want to do more. O si fẹ ṣe si. All we need to do is. Ohun ti a ní láti ṣe náà ni. Believe. Gbàgbọ́. Thus says the Lord. Báyìí ni Olúwa wí. My children. Ẹ̀yin ọmọ mi. I still want to do more. Mo sì fẹ́ ṣe sí i. Rakurika serika soko besidaba. Rakurika serika. I am in your midst. Mo wà láàrin yín. To run special work of miracle in your life. Láti ṣe àkànṣe ṣe àmì ṣe ìyọ láàrin yín. And within 3 minutes. Ẹkúnlẹ̀. Within 3 minutes. I will do more. Láàrin ìṣẹ́jú mẹ́ta mo fẹ́ ṣe sí. Right now. Lọ́wọ́lọ́wọ́ báyìí. Because. Torí pé. I am in your midst. Mo wà láàrin yín. Ah! Oh, oh, kata. Oh, pọ́ríkà, pọ́ríkà, pọ́ríkà. One brother to come and place his 2 hands on my eyes. Mo fẹ́ kí ọ̀rákùnrin kan kí ó kọ́ ọ̀rẹ́ méjèèjì láti fi di mi lójú. Permitted to open my eyes. Báyọ̀ ti fàyè gbà mí láti la ojú mi. I don't know the person that I'm laying hands on right. Èmi ò mọ ẹni tí mo gbé ọwọ́ mi lé báyìí. But this person. Ṣùgbọ́n ẹni yìí. God said. Ọlọ́run wípé. He want to run special work of miracle in her life. Fún òun fẹ́ ṣe àkànṣe ṣe agbára nínú ayé rẹ̀. I'm yet to know the person. Mi ò mọ ẹni yẹn o. But just come forward now. If it is of God. Tó bá jẹ́ pé nípa ti Ọlọ́run ni. The Lord will prove himself. Olúwa yóò jẹ́rìí ara rẹ̀. If it is manipulation. Ṣùgbọ́n tó bá gbà yídà yídà ni. Nothing will happen. Kò sí ohun kan tí yóò ṣẹlẹ̀. Lord. Olúwa. Prove yourself. Jẹ́rìí ara rẹ̀.
Amen. Amen. Already saying. Olúwa wípé. He has remembered her for good. Pé òun Ọlọ́run ti rántí rẹ̀ sí rere. Do you believe? Ǹjẹ́ gbàgbọ́ bí? Just look at her. Ẹ kàn máa wò wọ́n. See the book of remembrance being opened for her right now. Mo le ri wipe a si iwe iranti rere kan bayi. But I've done it. It is done. It is done. Amen. From heavenly truth. It is done for all of you that step in here today. None of you that have come here that have not blessed. I have done it. I have done it because that is my mission today. And it is done. It is done for you. It is done for all your children, for all your family. I have done it. Amen. I have done it. Amen. And it is done. Amen. It is done. Amen. My servant is my own. I have used him for you today. Be thou exalted. Be thou exalted in my name. Because I am the one who have done it through him for you. It is where. Olúwa ń gbẹnu àwọn bàbá wa sọ pé gbogbo ẹnìkọ̀ọ̀kan tí ó fẹsẹ̀ tẹ bí lónìí lòun Ọlọ́run ti bá pàdé kò ní fi ṣe ohunkóhun tí ẹnikẹ́ni gbé wá bí wípé òun ti bá wa pàdé pẹ̀lú ọwọ́ agbára wípé òun lòun ń gbénú ránṣẹ́ òun òun sì ti lò ó láti bá wa pàdé. Amen. Amen. Rise on your feet. What's your experience now? Kini riri yin bayi? Kilo sele mo. What's happened? It is the prophecy of the Lord. Because for long, the Lord has been calling me that he will use me. So I used to prophesy through preaching. Speak louder. I used to prophesy when I go to evangelism. Sometimes if I'm praying, there is discernment. But sometimes it will not come. This morning I told the Lord that I will not miss this meeting today because it's an open heaven. Somebody invited me to a place of prayer, but I did not even seek from the Lord.
I was guilty in my heart that I want to be here. All along, I make sure that I was here. And now, God has proven himself because I was troubled in my mind that why didn't I inquire before I followed them to that place. But I thank God that God helped me. He fulfilled what he said he would do in my life today. Praise the Lord. Hallelujah. How long have you attended this particular meeting? I started since July 2013 I started. And a lot of things God has been doing in my life here. The Lord is good. Olorun wa dara. God has opened the book of remembrance for her today. Oluwa ran o siwe ran ti kan wo iriwe ran ti rere kan wo loni. Raise up your two hands. Egbe o yin meji soke. Look at her. E ma wo won. The Lord has changed our garment 7 times. Olorun ti paro aso re lemeje. 7 good times. Lemeje ototo ni paro aso re. She has become another woman entirely. O ti di obirin miran obirin oto bayi. And the Lord has granted the desire of her heart. Olorun si ti mu gbogbo ero rere okan re wa si imuse. All these pictures. These photographs. Whatever the heart, whatever she desired for them. The Lord has done it. Amen. He has wrought special work of deliverance in her life. I'm filling her with the Holy Ghost and power. Oh, si ti ko pelu emi mi ma ti no. He has washed her in his blood. Olorun ti we won ninu eje re. My brother, come up as well. Come up. Yes. This my brother is being cleansed as well right now. Bakan na ni arakunrin mi yi, a n we won lowo lowo bayi. Aha. Beni. Aha. Beni. Aha. Beni. Aha. Beni. Aha. Beni. Aha. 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 Beni. Aha. Beni. Aha. Beni. Aha. Beni. Aha. Beni. Aha. Beni. Aha. Yes. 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 Benny, Benny. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. There's a woman coming here for the first time. Oh, Billy, come on, Billy. There's a woman coming here for the first time. God has chosen for a special candidate of miracle. You are here for the first time. Raise up your hand. You are here for the first time. You are here for the first time. Raise up your hand. We are one, it's okay. Yes. This is the woman. She has suffered a lot. What is she? Before she comes to this place. Ki o to debi loni. She has suffered a lot. O ti jiya lopolopo. I've been to several places. O ti si lo si opolopo ibi. Look at my hand. E wo owo mama, e laju yin ke wo owo. Ki
The Lord has set her free today. Oluwa ti tun sile lonee. The Lord has delivered her. Oluwa ti da won ni de. You see what will happen now. E o ri o ti o sele bayi. You see what will happen now. Yes, Lord. Yes, Lord. Yes, Lord. Aṣọ ìṣẹ́, aṣọ ìyà, aṣọ ìpọ́njú, àti bọ́kù lára rẹ̀ bá. Ẹ ó rí nǹkan tó ṣẹlẹ̀ báyìí o. Ẹ ó rí o. Ẹ ó rí o. Ẹ ó rí o. Ẹ ó rí o. Mama, kí ló ṣẹlẹ̀ báyìí? Mama, kí ló ṣẹlẹ̀ báyìí? Yeah.
What God has done in our life today is so powerful. Ṣe ló dàbí pé ká má tiẹ̀ kúrò bí torí pé ó dùn dọ́yìn lọ. It's as if we should not live here. We should not leave his presence. Ó yẹ kí n ti wà níbìkan ní 10 o'clock. Mo sọ fọ́lúwà mi, mo tún bá ti da 10 gan máa kúrò bí báyìí. I suppose to be at somewhere at 10 o'clock. I told my Lord that as soon as it's 10 o'clock, I will leave. Ṣùgbọ́n jẹ́ nǹkan tó lọ́run ṣe láàrin wa lónìí. But because of what God has done in our life today. Ó dùn, àní mo ní ó dùn, ó dùn dọ́yìn lọ. Even more than honey. Títóbi rẹ̀ kò ní àfiwé. We cannot compare his greatness. Kí la lè fi sọ nínú oore? What can you use to pay his goodness? Dúró pé ká ṣàti gbọ́rọ̀ pátápátá. The only thing ká má lọ sínú ẹ̀ṣẹ̀ mọ́. Total obedience so that we cannot go back into our sin. Aṣọ funfun tó ti gbé wọ̀ wá ká má jẹ́ kó ní àbàwọ́ mọ́. The new cloth that has given unto us, we should not stain it. Nítorí pé ohun tí a kò lérò ló ṣe. Because what we don't even expect it has done it in our life. Kò ń wo bẹ́yàn ṣe ga tó. You've not look at your heart. You've not look at your fatness. Chukwadi on worker. But he looked at the heart. Oh. Ijo le mi omajo. Oh yes. Ere le mi omare. Oh. Olugba la ti dame la re. Hallelujah. Ijo le mi omajo.
láàrin wa. Dẹ̀mudẹ̀ tó fẹ́ fìdí iṣẹ́ tó ṣe láàrin wa múlẹ̀ lówùrọ̀. Torí ngbà tí èmi náà wá lé ní, I was so very strong. Ṣùgbọ́n bí iṣẹ́ ìránṣẹ́ yẹn ṣe ń lọ, mo ṣáà ń rọ́jú mò ń bá iṣẹ́ ìránṣẹ́ yẹn lọ. Ọlọ́run rílì ó bá mi pàdé lọ́nà tó yàtọ̀. So bí mo ṣe wà nísìn, ìyàtọ̀ wà ju bí mo ṣe wá láàárọ̀, because I see that my strength is renewed and I can see the hand of God in my life in a new way. Then secondly, tí mo fẹ́ fi ìdí iṣẹ́ ìránṣẹ́ òní múlẹ̀, Olúwa ṣiṣẹ́ gidi gan láàrin wa. Ó dẹ̀ tún confirm lẹ́nu sister mi tọ́nà ń gbẹnu ẹ̀ fọ́hùn. Torí wípé Ọlọ́run oníyanu ó ṣiṣẹ́ láàrin wa, oníṣègùn ńlá ó ṣiṣẹ́ gidi gan ní àárín wa, torí ó ṣàá ń kọrin yẹn fún mi. Ó dẹ̀ tún fi ń confirm fún mi pé ó ṣiṣẹ́ ìwòsàn nínú ayé àwọn èèyàn bí bàbá ṣe mínísítà kọ́ńtàkàtẹ̀ tó bọ́ síta. So gba tí mo tún wádìí wípé ó tún ní ka bọ́ síta yẹn tí mo dúró síbẹ̀ yẹn, a wá ṣe mi lójú, mo wá rí àgbélébù. Ó wá sọ fún mi, ó wá jẹ́ kí n mọ̀ wípé àánú lòun fi ṣiṣẹ́ láàrin wa o. Lẹ́yìn ìgbà tí dádì mínísítà sí bọ̀dá tí wọ́n ní problem ojú yẹn, ìgbà àánú lòun fi ṣe. Ó tún wá sọ wípé òun ò pé Ọlọ́run ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n kí ẹlẹ́ṣẹ̀ kó lè ronú pé wàdà. Ó tún kọ báyìí pé òun fi ṣiṣẹ́, ó ṣiṣẹ́ ìgbàlà láàrin wa. So màmá tí ó mọ́ mi tí dádì tún mínísítà sí tó mú jáde yẹn, bí màmá yẹn bọ́ ṣe tán ṣe mú wọn jáde, tán ṣiṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú, tán wọ́n ní ká máa wò wọ́n. Ẹ̀yin ará mi, mo fẹ́ rọ̀ wá àkókò tá a wà yìí, àkókò harvest of miracle ni. Ẹ jẹ́ lábá ti wá síbi, ẹ jẹ́ ká máa ṣe ọkàn payá, ẹyin ká máa wò pé bàbá ń pidán. He is not, oníṣẹ́ ìyanu ó jókòó síbi ó ń ṣiṣẹ́ fún ara ẹ̀. Bí màmá yẹn ṣe dúró, Ọlọ́run ṣiṣẹ́ nínú ayé ẹ̀. Orin tá a wá kọ fún mi fún màmá yẹn ni wípé, ọba mi mo bá aṣọ ìyá lára mi, aṣọ ìyá èmi ò faṣọ ìyá bora mọ́, aṣọ ìyá. Bàbá mi mo bá aṣọ gbèsè lára mi, aṣọ gbèsè èmi ò faṣọ. Ó kọrin yẹn lẹ́sẹsẹ sí mi lọ́kàn. Mo dẹ̀ dúpẹ́ fún ìyanu Tọ́lọ́run fi ṣe nínú ayé màmá yẹn, yóò jàjẹ́ mọ́nú. Nígbà tó tún wá ní wípé ká máa wo ìyá yẹn fún, ká máa wò pé Ọlọ́run fẹ́ gba ara wọn ṣe ìyanu nínú ayé wa. Orin tá a wá fi fún mi ni wípé, tí bá rántí màá kọrin yẹn, torí pé Ọlọ́run á tún ó gbára màmá yẹn, ó ṣiṣẹ́ ìyanu nínú ayé wa. Débi wípé èmi yóò máa ṣàkọ ìgbàlà, ṣàkọ ìgbàlà, ṣàkọ ìgbàlà, torí Jésù ṣe ìyanu láyé mi, ìyanu lolúwa. Ó tayé mi dìyanu, ọ̀rọ̀ wa wà ń jọ̀tá lójú. Àwa yóò máa ṣàkọ ìgbàlà, ṣàkọ ìgbàlà, torí Jésù ṣe ìyanu. Ohun tó Olúwa ṣe nínú ayé wa, gba tí ń wo màmá yẹn nìyẹn. So you, as many of you that believe it, God has done wonders in your life as he did in that woman's life. Ṣùgbọ́n nǹkan tó Ọlọ́run wá fi túmọ̀ tí mo fẹ́ sọ fún wa ni wípé, bàbá Olúwa ti glorify bàbá bó ṣe ń rìn láàrin wa tó ń ṣiṣẹ́ ìránṣẹ́. He is in another garment, a white transparent one. Ọlọ́run ti glorify rẹ̀ nínú ayé bàbá. His presence is miracle, his movement is miracle. Ẹ má jẹ́ àdúró pé ó dìgbà tán bá wá bá wa. Ìyanu tasẹ̀ ti rí gbà lónìí, yóò ti jáde mọ́ lórúkọ Jésù. Clap for Jesus. Amen. Ṣé ẹ bá summarize ẹ mọ, sir? Yes, sir, yes, sir. Okay. Amen. Mommy's appreciating God one. He appreciates God that today he came so tired and so discouraging, but God has lifted her up and she has received her healing. And he also confirmed every messages of every ministration done today. One, about our daddy, he had that song that was said in the prophecy that great physician has visited us. And in the life of that, our mommy, by the time our daddy called our mommy out, that he saw the song sang for us, that God is a miracle working God and he has perfected the work of miracle in our lives. And the song for that our mommy also, that God has taken away the garment of shame, of poverty, of lack and of debt from our life. And that every step of the ministration God have done. Also in the life of our daddy, that anytime our daddy asks us to do any particular thing, that God has glorified him, that whatever he asks us to do, we should believe and do it right. And he also saw the cross of Christ at this place, that every work done today is done in mercy. He has done work of mercy and salvation in our life. Amen. God bless you. Praise the Lord. Orúkọ mi ni Rachel Akejo láti Estate Abesan. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé mi. Mo dúpẹ́ lórí ìdílé mi, torí pé
kò jẹ́ kí n fojú sunkún ẹnikẹ́ni. Mo yin Ọlọ́run lógo fún tọ́lọ́run ṣe nínú ayé mi. Ní nǹkan bíi Sunday bíi mẹ́ta sẹ́yìn, bàbá ṣe administration dé side ibẹ̀ yẹn ní àtibẹ̀yẹn síbí yìí ó pé èèyàn méjì ni wọ́n ti dá ìparí oṣù yẹn fún pé kò ní pé ìparí oṣù yẹn. Èyí tó jẹ́ pé n tí mò ń là kọjá ní ọjọ́ náà ó jẹ́ nǹkan tó lágbára. Mo yin Ọlọ́run lógo pé Ọlọ́run gba gbogbogbo. Bí mo bá bọ̀ ní ṣọ́ọ̀ṣì mi ò lè dá rìn, mi ò lè dá sọdá, máa bẹ̀yàn tán máa mú mi sọdá ni. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo tún lè dá dúró, torí mi ò lè dá dúró, bá máa dúró máa fọwọ́ tí nǹkan ni. Ṣùgbọ́n mo yin Ọlọ́run lógo pé Ọlọ́run gba gbogbo ògo. Mo gbé Ọlọ́run ga nítorí pé Ọlọ́run jẹ́rìí ara ẹ̀. Mo yin Ọlọ́run lógo lórí ẹ̀kọ́ àwọn ọmọ mi. Mo dúpẹ́ nítorí pé Ọlọ́run gba gbogbo ògo. Ọlọ́run gbéràlọ́wọ́ dìde ní gbogbo ọ̀nà. Mo yin Ọlọ́run lógo. Clap for Jesus. Amen. Amen. Our mommy is appreciating God for God did in her life, in the family, that God has destroyed every yokes of death. That 2-3 Sundays ago that I fought ministered and was talking about particular people in a particular area, that these people here, two people has been delivered of spirit of death. And truly, our mommy is confirming that for weeks that he couldn't stand alone, he couldn't walk alone, he couldn't do things all by herself. But since that day, our father declared that thing, that God have delivered her safely, and now she has received her healing and she's saved. Praise the Lord. My name is Mrs. Amsa. I came from Ikola, Eleyinye. By God's grace, I come to join this church as the Lord led me to join. One day I was just passing, going to my place of work, and the Spirit said, join them. I heard the voice once, I heard it second. I quickly come back and I joined the church, and since that time, I've been coming here even with some of my children that are around me. Since when? Since 2013 July that I started coming here. And my son, it was through here, he gained admission into higher institution. You only come on Thursday and Saturday or second Saturday? I used to come on Thursday meeting and open heaven as I had the information. You also come on information. Sunday? No, on Sunday, I normally go to my church. Where's I came your church? From Deeper Life Bible Church. Okay. So by God's grace, I used to fellowship there. So by the time God opened my understanding to see that I need to go out and be prophesizing to people so that they can repent, my leaders, they begin to accuse me that we don't do prophecy in our church, but I did not obey them. I obey God. Today, I just thank God as God told me that I should not miss this open heaven. I obeyed the Lord, and as I came, I can see what God have done for me. My son that is in that picture, I've been sitting for WAEC. This is the third time God gave him distinction, four distinction, three credit. In fact, I don't know how to appreciate God for what God have done for me. My house that we have been building since 10 years ago, this year there was great miracle how God is providing the money. Even in our street, everybody is afraid of Jesus now. If I'm passing, they will begin to praise God because of the evangelism I've been doing. I bless God that today, the Lord renewed my soul again. And now I can see that truly, the Lord is here with us. Praise the Lord. Amen. Amen. Àwọn mi sàbẹ̀ wọ́n dúpẹ́ Ọlọ́run fún ìtúlọ́ṣẹ́ náà yẹ àwọn pé lónìí gangan. Kò jẹ́ káwọn wà nínú ìpàdé òní yìí, ṣùgbọ́n ìbẹ̀sẹ̀ pé rárá àwọn ògbúdọ̀ pàpàdé ìjẹ, wọ́n sì rohun tó lọ láti ṣe nínú ayé wọn. Wọ́n dúpẹ́ Ọlọ́run pé fún láti ọdún 2013 lóṣù keje ọdún náà tó ti darapọ̀ mọ́ ìjọ yìí, wọ́n mọ àwọn ohun ilé ẹ̀kọ́ gíga nípasẹ̀ iṣẹ́ ìrànṣẹ́ orí òkè yìí. Wọ́n dúpẹ́ Ọlọ́run pé ọmọ àwọn kan ti ń ṣe ẹ̀záàmù àṣekágbá kúrò nínú ilé ẹ̀kọ́ girama fún ọdún mẹ́ta ló ti fi ṣe, ṣùgbọ́n lọ́dún yìí ó olúwa ìyàlẹ́nu ó fún ní distinction àti credit, ó ṣe àṣeyọrí rere. Wọ́n dúpẹ́ Ọlọ́run pé ilé àwọn táwọn ti ń kọ́ bíi àkọ́pọ̀ àti bíi ọdún mẹ́wàá sẹ́yìn nínú ìjọ Ọlọ́run lò ó, wọ́n á sì kọ́ àkọ́gbé àti ohun tó gbẹ̀yìn bẹ̀ pé iṣẹ́ ìránṣẹ́ evangelism táwọn ti ń ṣe tipẹ́tipẹ́ táwọn ayé ń wò pé kí ló ń ṣe lọ́dún yìí náà. Bákan náà Ọlọ́run ṣe ra rẹ̀ lógun nínú ayé wọn dé pé àwọn ará àdúgbò ní ìyá Jésù tuntun kọjá o, wọ́n bẹ̀rù Jésù nínú ayé wọn, wọ́n bẹ̀rù Jésù nínú ayé rẹ. Amen. Àmì.
Amen. Ami. She can call you a testimony, mama. Have you learned something from that mommy's testimony? I told you not in what's programming. Since when has she been attending this program? Okay, 3 years ago. Exactly 3 years. I beg of. Met her saying 21. God is see what? Woman, Boguba she wan yon she kene calculate. God, look at the way we come. Hello, me lori yekwe. Ole wa fun 2.5 years. Some people can come for 2.5 years. Kwan ele kwe onti buye kwe ba dani kwe lie onte bimo kwe odu kene odu keji. Otule odu meji ah wa mo. That for this year. Eni suru olon ole yekwe kudi. Iran akwa. He will show the place because miracle have not happened that for 3 or 2.5 years I've been here. Nothing happened. Now I will leave this church. And there may be just a few minutes to the blessing. And that's just it. Can you hasten God? Say God. Do it quickly. I'm leaving for a particular thing. No. Can you hasten God? Not only that. God is not a God of nomination. Olorun ko so Olorun eleya mi abi Olorun ijo si ijo rara. Not that the body of Christ is one. Ara Christi okan ni. The part life ni o. Ira the part life si ni o. Si. The dim ni o. Melo ni won? How many? One body. Chibokala Olorun wo. But what does God look at? Okan lo lo. God searches through the heart. Iyan ma le lo church to moju laye. You can be going to church and you are the holiest of all. The holiest church. The holiest church on earth. And God, your heart is firing from God. And you can be closer to the holiest man of God. And you may not be close to God. True, because this. I'm a deeper life. I'm a that. Some have discouraged and that don't go there again. That is really to obey God and to obey man. And that's just it. In the name of Jesus. The enemy will not mislead you. It's good to be wise. To obey God. Obey the word of God. Another amount. Ele, mommy, then, where that mommy? God has just started with you. Press forward. You are coming back for another testimony. God has started with you. And shall be well with you in the name of Jesus. Quickly. Praise God. Mary Adesanya. Mowala ti Soto. Makebasi. Kanti mbofa yin yolu alogo funi pe. Nipa ti mo ji ni aro ana. Mowa awon momo mi to wa lo lide. Mo so fun won pe o ya ka gbadura gba ti ikini gbadura ikeji wa gbadura pe olorun ma ja rogun accident o a de se ami o bi mo de se lo si arigbajo lana yen o ko lo gbe nkan be bi mo de se nbo ije lati ibi ti mo fe so da si ibi ti ma wo kada ti mama fi bo nle bi ka yen ko si moto ni eyin ko si niwaju olorun lo ba mi da ona duro rara ti o ba si ti be ni ka yen iba pa ota mi lana mo wa dupe pe Jesu seun e pa to da fun Jesu yi amen. Our mommy's have been God for God did in our life this morning yesterday that the children the grandchildren came to spend some time with the Lord and when it got to time one of them prayed that God will deliver us of accident today and truly our mother must almost be knocked down yesterday at the express road but the prayer worked for her. Every good prayer shall work for us. Amen. Praise the Lord. Praise the living Jesus. I want to thank God for what God did in my life today. I had a weakness within me that had been with me from when I was so little. Because I can remember, when I was in primary one. That had been with me when I was so little and it affected me a lot. That's with emotions. That affected me a lot in everything I do. But I've prayed a lot. I've cried to God for God to deliver me of this. But tomorrow, but I thank God that today, doing the ministry, when Daddy has us to do what we should not do before, I thank God that God delivered me completely of that thing, and I'm completely free. Is there any word I can, more than freedom, God has done it in my life. Then also, I want to also confirm some of the things that God did in my life today. After the confess that our sins, that Daddy has us, that special house of Meku that happened in our life, I saw a large door, great door opened in this place. Then I saw a large door.
was opened. I saw like trolleys or carts of were pulled in, and blessings were filled with blessings. I saw they were for us. Angels were giving some people medals, but I don't know the meaning. But I know I saw a particular woman in this place, and I saw that a large pipe was pouring, a golden pipe was pouring something like liquid substance on her, and then she was praising God. But I don't know why God showed me this. But I saw this man, the man that was sitting down here. I saw like as if a rope was on him. Then I saw a type of a baby demon was attached to that rope. Then I saw a hand pulled it away from him. Then I saw I was set free. Then also second musician. Then I saw like as if showers of blessing were pouring on the head of people, on the people that believed. Then I saw deliverance were happening. I saw a particular man. I was thinking that I saw in darkness a particular man like Earth man, that is used for all these cement, earth man, but in larger form. I said the man was under that thing. I said the man was not able to move, was squatting in that place, that was not able to move. But I said something broke, that hand was shattered, and the man ran away from that darkness into a particular in the light that was in front of him. Amen. Wọ́n ní láti ibi ilé ẹ̀kọ́ àkọ́kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kínní làwọn ti ní ìṣòro kan tó ti ń ṣe àwọn tipẹ́tipẹ́ táwọn ti gbàdúrà títí àkókò yìí tí ò ṣe, ṣùgbọ́n lónìí ọlọ́run ṣe ogun yẹn pátápátá nínú ayé àwọn. Wọ́n wá ń fìdí àwọn gbogbo tọ́lọ́run ṣe nínú ayé wa múlẹ̀. Wọ́n àwọn rí wípé ìgbà tí bàbá bẹ̀rẹ̀ ṣe pé ká jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa ta jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tán. Wọ́n wá rí pé ìlẹ̀kùn ńlá kan ṣí látorí pẹpẹ níyì. Àwọn angẹ́lì bẹ̀rẹ̀ sí ní kó àwọn ohun rere jáde tó ń ṣe ìbùkún wa. Wọ́n rí pé wọ́n fáwọn kan ní àmì ó ṣe àṣeyege tó máa ń fi fáwọn tó máa ń sáré mẹ́dà. Melda tó máa ń fáwọn tó máa ń sáré àmì ó ṣe àṣeyege. Wọ́n rí pé ọbẹ̀ sí ní fún apá àwọn ọmọ tó súnmọ̀ sí. Wọ́n rí pé ọlọ́run ṣí àwọn rí arákùnrin kan tó ló wá lo páìpù kan látòkè èyí tó dàbí góòdì tó jẹ́ aláwọ̀ góòdì. Wọ́n bẹ̀rẹ̀ sí ní rọ ohun kankan sínú ayé ẹni náà. Wọ́n rí arákùnrin wa kan tó jókòó sí wọ́n ti lọ nísìnyìí wípé wọ́n rí pé wọ́n so bèbí kan náà wọ́n fi so àmọ́kélé tó máa sọ fún ọmọ ọlọ́run wọ́n so mọ́ wọn lọ́rùn. Ṣùgbọ́n nígbà tí iṣẹ́ ìránṣẹ́ ń tẹ̀síwájú ajákele yẹn kúrò wọ́n dúpẹ́ lọ́lọ́run pé wọ́n rí páìpù kan nígbà tí wọ́n bá tún ṣiṣẹ́ ìránṣẹ́ lọ pé wọ́n bẹ̀rẹ̀ sí rọ̀jò bùkún sínú ayé wa yóò sì jáde mọ́ ní lórúkọ Jésù. Amen. Àmì. Mọ̀mọ́ tí ó jáde síta kan yẹn. That moment that came out the other time. Mo fẹ́ kan jáde síta. What? How to come out? Mọ̀mọ́ tó jáde lẹ́ẹ̀kan náà, ọ̀ya má bọ̀ tó. Okay. Mọ̀mọ́ ẹ̀kan yẹn. Bí mo ṣe jókòó bẹ́ẹ̀ yẹn èmi ò ní lọ́kàn láti jáde bẹ́ẹ̀ ni èmi mọ́sà ń sọ fún mi pé ṣé mi ì ṣe é lóore ni mi ì ṣe é lóore láti June July bí sẹ́sánì ṣe gbógun tó fẹ́ lu ọmọ pa ó fẹ́ lu ọkọ pa ìwọ gan ó fẹ́ lu ẹ̀ pa ṣé mi ì ṣe é lóore tó lè jáde sí láti wá dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo gbé Ọlọ́run ga lórí ìgbésí ayé àwọn bàbá wa lórí òkè. Mo yin Ọlọ́run lógo fún gbogbo Tọ́lọ́run gbà láàyè tó mú mi wá sínú ìjọ end time. Mo gbé Ọlọ́run ga fún iṣẹ́ ìgbàlọ́kàn mi àti ìdílé mi. Mo yin Ọlọ́run lógo nítorí pé ní èṣù ti fẹ́ pa ìdílé yìí run láàrin oṣù méjì yìí ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún. Bàbá ẹ ṣe o lórúkọ Jésù iṣẹ́ ìránṣẹ́ yín ò ní dìbàjẹ́. Gbogbo ẹ̀dùn ọkàn yín láti rí i pé ẹ kó wa dé ìjọba Ọlọ́run lórúkọ Jésù ẹ̀mí mímọ́ yóò jẹ́ kó ṣeéṣe fún yín. Ẹnì kọ̀ọ̀kan wa ẹnikẹ́ni inú wa lórúkọ Jésù a ò ní bọ́ sọnù. Ẹ ṣe dádì. Ta ló ṣe é? Who has done it? I can't hear you. Who has done it? Jésù ló ṣiṣẹ́. It's just I've done it. Kò sí nǹkan tí ẹnikẹ́ni lè ṣe. No one, nothing a man can do. Olúwa ti ṣe tiẹ̀ náà. God have done our own too. Ilé tó ti ṣe fẹ́ni kankan wọ̀ yóò jẹ́jẹ́ mọ́. And everything he has done for us shall be forever. Mama ẹ̀kan yẹn. Mrs. Amzat. Ọmọ tó jáde lẹ́kan tó lọ apè jáde lẹ́kan. Ṣé ọmọ yẹn ti lọ ní àbí? Ọmọ tó lọ apè jáde lẹ́kan. Àlejò yẹn ṣó ti lọ ni. Sojú tì í ní àbí? Kí ló ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan mọ̀? Ṣé ilẹ̀ kọ́kọ́ wá síbí? Mo ti wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣùgbọ́n ó ti pẹ́ ní ó ti lé bí ọdún kan tí mo ti wá mọ̀ wá ṣẹ̀ṣẹ̀ ti wá ní Thursday. Ó ti lé bí ọdún kan tí mo ti wá. Mo ti wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣùgbọ́n ó pẹ́ ọdún kan tí mo ti wá.
kí ló ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan. Praise the Lord. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ogun tó Ọlọ́run ṣe nínú ayé mi kò ní padà gbérí mọ́. Láti ẹ̀tọ́ mi nìkan nídìílé ìyá mi tí ó yẹ kí wọ́n ti fún mi láti bí ọdún mẹ́fà ni láti máa ń lọ sí kóòtù yẹn, ṣùgbọ́n ọmọ àṣọ pé kò sí pé ọ̀ lè fún mi ní ọ̀rọ̀, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti bá mi gba ẹ̀tọ́ mi ní èní. Gbogbo ogun tí Ọlọ́run dẹ̀ ṣe fún mi kò ní padà gbérí mọ́. Mo dúpẹ́ lórí ọmọ mi, ọmọ kan tí Ọlọ́run fún mi pé ó ti ṣe exam, ó dẹ̀ pàṣẹ exam yẹn. Gbogbo ogun tí Ọlọ́run ṣe nínú ayé mi kò ní padà gbérí mọ́. Clap for Jesus. Ẹ pàtó fún Jésù. Let's rise in our feet. Ẹ jáde lórí ẹsẹ̀ wa. Jésù ṣe àbí òṣè. I don't want it or not. Let's appreciate it. Ẹ jáde dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Let's appreciate you. Ẹ jẹ́ àdúpẹ́ lọ́wọ́ rẹ o. Let's appreciate you. Ẹ jẹ́ àdúpẹ́ lọ́wọ́ rẹ. Let's appreciate you. Ẹ jẹ́ àdúpẹ́ lọ́wọ́ rẹ. Orúkọ sáré kò sóò.